Dókítà Adélọ́wọ́ Ọlákòjọ jẹ́ ọ̀jọ̀gbọ́n ìwádìí ní ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awolowo Institution of Agricultural Research and Training. Ó tún jẹ́ igbákejì alákòóso ti Genesis Society of Nigeria, níbi tí ó ti pèsè ìtọ́sọ́nà ìmọ̀ ìwádìí àti ìtọ́sọ́nà sí àwọn onímọ̀ ẹ̀rọ nípa ìmọ̀ ẹ̀rọ, àwọn genetic àti àwọn àjọra ọ̀gbìn lórí àwọn ìmọ̀ tuntun ní oríṣiríṣi àwọn ohun ọ̀gbìn àti àwọn ọ̀nà ìbísí. Iṣẹ́ ìwádìí rẹ̀ láàrin àti ní ìta Nàìjíríà ní ọdún 28 sẹ́yìn ti wà lórí ìbísí àgbàdo. Ẹ káàárọ̀ ẹ̀yin olùgbọ́ wa, orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Samuel Adélọ́wọ̀ Ọlákòjọ. Mo jẹ́ ìkan lára àwọn òṣìṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ní ilé-iṣẹ́ IR&T ní Mo Plantation. Ohun tí mo sì gbajúmọ̀ láti bí ọdún 28 sẹ́yìn ni ṣíṣe àwọn àtúnṣe lórí àwọn ohun ọ̀gbìn tí à ń lò pàtàkì jùlọ àgbàdo láti lè mú èrè tó dára fún àwọn àgbẹ̀ tí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ó sì bá lè dára. Eléyìí la sì ti ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Yóò ju wá ṣe ẹ̀yin olùgbọ́ wa. Sọ fún wa nípa owó orí ìdáàbòbò oríṣiríṣi ohun ọ̀gbìn. Òfin ìdáàbòbò ohun ọ̀gbìn tó jẹ́ àwọn àṣẹ̀ṣẹ̀kójáde ohun ọ̀gbìn tá a bá ní tó jẹ́ ojúlówó tá a lè fọwọ́ gbáyà fún pé iṣẹ́ ọwọ́ wa ni, ó jẹ́ òfin tó dára púpọ̀. Àwọn òfin ìdáàbòbò ohun ọ̀gbìn yìí ó wúlò fún wa nítorí wípé a ó lè ṣe àwárí àwọn nǹkan tuntun síwájú sí gẹ́gẹ́ bí òṣìṣẹ́ oníwádìí ìjìnlẹ̀ lórí ohun ọ̀gbìn. Èkejì ni wípé a lè fọwọ́ gbáyà pé èmi ni mo ní nǹkan yìí ó láìsí gbùngbùn láàrin ara wa, ní pé ta ló ní, ìwọ ló ní, ìwọ kọ́, èmi mo ní, kò ní séléyìí níbẹ̀, nítorí wípé ohun tí ẹnì kọ̀ọ̀kan bá ṣe àwárí tó jẹ́ tuntun tó jẹ́ kàyéfì yóò lọ ṣe àkọsílẹ̀ rẹ̀ pẹ̀lú ilé-iṣẹ́ tí yóò ń dáàbòbò àwọn ohun ọ̀gbìn tí à ń sọ̀rọ̀ nípa yìí. Yàtọ̀ síyẹn, ìwúrí ni ó tún jẹ́ fún ẹni tó ní irú nǹkan yìí tàbí tó ṣàwárí nǹkan ọ̀gbìn báyìí, nítorí wípé yóò láǹfààní àti máa gba owó sápò lórí ẹ̀ báwọn bá ti ń ṣe àmúlò àwọn nǹkan ọ̀gbìn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ọ̀gbìn tá a sì ń sọ̀rọ̀ nípa yìí, tí ò bá sí àgbékalẹ̀ òfin tí ó ń dáàbòbò nǹkan ọ̀gbìn yìí, nígbà tẹ́nìkan bá ṣàṣemáṣe tí ò bá tọ ọ̀nà tó yẹ kó tọ̀ tàbí tó bá fẹ́ da owó rú, kò sí òfin tí ilé ẹjọ́ ò fi dá a lẹ́jọ́. Ṣùgbọ́n nígbà tófin ti wà nísìn, a rí pé gbogbo orílẹ̀-èdè àgbáyé wọ́n mọ̀ pé a ti jẹ́ ọ̀kan nínú àwọn ènìyàn tí àwọn òfin wọ̀nyí tó ń ṣe àkóso ohun ọ̀gbìn tó bá jẹ́ ojúlówó tó jẹ́ tuntun ní orílẹ̀-èdè wọn. A kàn ń rọ ìjọba àti ààrẹ wa pé kí wọ́n fọwọ́ sófin ká ba lè ti darapọ̀ mọ́ ilé-iṣẹ́ àjọ àgbáyé lẹ́kùnrẹ́rẹ́. Yóò jẹ́ àǹfààní fún wa lọ́pọ̀lọpọ̀, àti àgbẹ̀ ni o, àti oníwádìí ìjìnlẹ̀ ni o, àti àwọn tí wọ́n kàn ń ṣe ohun ọ̀gbìn díẹ̀díẹ̀ ní ẹ̀yìn ọgbà wọn, ṣùgbọ́n tí wọ́n rí àwọn nǹkan tó jẹ́ tuntun tó lè jẹ́ ojúlówó tó wúlò fún iṣẹ́ ìwádìí àti ohun ọ̀gbìn. Báwo ni àwọn àgbẹ̀ kéékèèké lè ní àǹfààní láti ìwé orí ìdáàbòbò oríṣiríṣi ohun ọ̀gbìn? Ìkíní nínú àwọn àǹfààní tá a rí nínú àgbékalẹ̀ òfin yìí ni wípé ohun tí a bá ṣe ìwádìí rẹ̀ tá a sì ṣàkọsílẹ̀ rẹ̀ ní Nàìjíríà yóò wọnú gbọ̀ngàn àkọsílẹ̀ ti àjọ àgbáyé, débi wípé ojú tí wọ́n fi ń wò ní Nàìjíríà ni wọ́n máa fi wò ní Poland, ni wọ́n máa fi wò ní Amẹ́ríkà, ni wọ́n máa fi wò ní Rome, nítorí pé wọ́n mọ̀ wípé ẹnìkan náà ló ṣe àwárí nǹkan yìí. Tí wọ́n bá sì fẹ́ lò ó níbikíbi lágbàáyé, wọ́n gbàṣẹ lọ́wọ́ ẹni tó ṣe àwárí ẹ̀yìn. Ìyẹn gan-an ó mú ká di gbajúgbajà láàrin gbogbo nǹkan báyìí. Ìkejì, yóò pèsè owó fún wa nítorí pé wọn ò ní máa lò lọ́fẹ̀ẹ́. Ìkẹta ni wípé fún àwọn tí ó ń ṣe ìwádìí ìjìnlẹ̀ yóò ràn wọ́n lọ, yóò mú kóríyá bá wọn láti ṣe síwájú àti síwájú sí, nítorí pé iye tí wọ́n bá ṣe àwárí wọn náà làákà sí iṣẹ́ rere fún wọn, òun náà ni ó sì máa jẹ́ ohun ọ̀rọ̀ láti pawó wọlé fún wọn. Yàtọ̀ síyẹn, ìfagagbága tó níláárí yóò máa wà láàrin
awon ni wadi nitori wipe ohun temi ba se to ba ni lari ti mo sakosile ti mo si gba wipe temi ni ti ajo agbaye si ko sile pe emi mo ni telomi o ba gbe ti e na jade ti o si je itewogba yo tun sa anfani o gbodo tun dara ju eleyi temi gbe kale yen lo nitori na awujo awon agbe yo ma dara si ninu isamulo kini awon ogbe ti won gbe iba ise lati gbogun ti arun iba ise lati gbogun ja awon kokoro iba ise lati gbogun ti ijako iba ise lati dena wahala ti oju ojo mu wa nipa gbigbin ati kikore ati bebe lo anfani yen po lo sugbon fun orilede Nigeria anfani yen o ti e lonka yato si pe yo so wa di omo egbe opofu ajo to nse akoso awon ofin be lagbaye a la anfani ati fi awon irugbin wa ta sese o jade nise surilede mi ti won ti nilo e ki si se lofe yo mu wale yato si yen awon agbe o la anfani ati ni opopolopo nkan lori tabili won lati mu ijo won fe gbin en to pe irugbin merin na lo ni tele tele kan ni merin na ni o mu sugbon to ba ni bi ogbon si adota yo la anfani ati mu ijo yo mu ita won to fe taja fun fe ati bebe lo so awon nkan to je anfani fori lede o po lori oro ofin sugbon ti o ba si ofin yi awon oludoko ni wa o tori won mo wi pe ti o ba sofin ta fi mu eni ti o je arufin to ba ta ku ofin ile ejo osin kankan ti won fe se fun won gba to fin ti wa ti ile ejo ba de ti gba ti won ti gese ti yo ronu fe eni to fe wa lati Germany eni o fe wa lati UK eni o fe wa lati South Africa eni o fe wa lati America lati wa da oko Nigeria tori pe ofin ta fi le mu eni to ba nsa se ma se o ti wa won ti o ba sofin ibi ti o sofin awon yen so pe e se osinbe awon anfani to wa ninu ofin yi ni kini awon oja tita oko ti awon agbe le se iwadi nigbati ofin idabobo orisirisi ohun ogbin ti wa ni imuse o dabi pe eni ife pupo si ise ogbin lori akosile yin ferefe ti e ba je ohun ogbin won ni e ma fe je bẹẹni apẹrẹ ni fun apẹrẹ nisin awọn ara Malaysia wa Nigeria lọdun die sẹyin won si sa mo ikuro bi merin lo awọn si ni won di gbajugbaja awọn to npese ope eyin epo ikuro lolede won mo ti gbọ pe nisin pe epo pupa la won le si ti won fi se petrol ti won fi ro nu economy won ba o sele awọn mi na ti sele kaakiri kaakiri ta mo to se pe awon eyan wa won si ji mu lo nigba ta se ni akosile kan pelu ajo agbaye wa wa la ni a le gbo lori e ka wa woye tonu epo ti Malaysia ti produce lati aimodun seyin to ba ye pa ni claim lori e ni yo ni ye dollar ta ma gba lori tonu kan ye ton ti o ba de produce lodun ni o so ye ta gba koda owo ti o ma wole lati bebe o ju ti o wole lori epo petrol so awon kan ori la gbodo sakisi nipa ofin won lati ti ro awon fowo si awon anfani won ni awon agbe le ni lati igbimo alagbo orileede 2019 ati ofin isakoso ajile 2020 to ti wa ni ofin nkan to mu mi ya ise iwadi lori agbado layo ni wipe tin ba tun waye to ba ye pori ofe tun wa ise agbado na ni tun ma se in fact mo le so wipe ibi ti mo fẹ́ràn àgbàdo sí plot ilẹ̀ kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi tẹ́nìkan kan ò lè fi kọ́lé àgbàdo la máa ń fi gbìn gbogbo ìgbà ṣùgbọ́n àgbàdo jẹ́ ohun ọ̀gbìn tó ṣe wípé ó ń pèsè oúnjẹ fún wa ó ń fún wa ní vitamin ó ń fún wa ní nutritional quality èròjà tó mára dàgbà èròjà tó mára le tó ń dènà àrùn àwọn onímọ̀ tó ń pèsè oògùn tablet àgbàdo starch láti inú àgbàdo ni wọn fi mú òdi tablet tá ń lò wọn fi ń sọ di tablet ẹni oníkóró bá ṣe ń lò yẹn àwọn tó ń ṣe carpenter and joinery àwọn náà ń lo gẹ́gẹ́ bí gum àwọn tó ń báǹdì ìwé àwọn náà ń lo gum ẹ àgbàdo ni ìdá mẹ́fà nínú ìdá mẹ́wàá
oúnjẹ tá ń fún adìẹ ẹjẹ àwọn adìẹ agrikítàǹsì bẹẹ náà sì làwọn ẹran àti ọpọlọpọ nǹkan nítorí náà a wá wò pé tá a bá fi ọmọ àgbàdo ọyọ kan bọlẹ ó lè gbé kùkù àgbàdo méjì jáde nínú kùkù àgbàdo méjì yẹn ìkọ̀ọ̀kan lè ní 250 kernel ọmọ àgbàdo bíi 250 àádọ́ta ó lé ní igba nínú ọyọ kan èmi ò mọ rúgbìn tá a fẹ́ gbìn tí ó fún wa ní nǹkan tó pọ̀ tó báyìí à ń láàrin oṣù mẹ́ta láti rí yàtọ̀ síyẹn àwọn àgbàdo kan wà tá à ń gbìn láti bu ẹwà kún àdúgbò àwọn àgbàdo tó ní àwọ yẹ́lò wà tá à ń pè ní alábèsúrú àwọ̀ ìsúrú àwọn míì wà tá à ń pè ní abákókò àwọ̀ blue náà wà gẹ́gẹ́ bí aṣọ tí mo wọ̀ sọ́rùn yìí àwọn àwọ̀ eérú náà wà àwọ̀ pink náà wà bíi wine bíi red wine à ń gbin oríṣiríṣi àgbàdo fún oríṣiríṣi nǹkan kò ṣeé kà tán ìkẹtẹ́nìkọ̀ọ̀kan bá fẹ́ lo àgbàdo fún ni ó lò fún àdẹ̀tún láwọn kan tá à ń yan bíi gúgúrú tá à ń jẹ aláwọn kan tá à ń jẹ raw tá a fi ń ṣe ẹ̀wà tá a fi ń ṣe jẹ fried rice tá a pè ní sweet corn oríṣiríṣi àgbàdo ló wà àti àwọn èròjà wọn ó sì lówó lórí lówó lórí so ara nǹkan tí mo fi fẹ́ràn àgbàdo púpọ̀ ni ẹ̀tọ́ bá sì dàsìkò òjò nísìnyẹn rí ọ̀pọ̀lọpọ̀ wa àárà lẹ́sẹ̀ títì yíyan ni o sísè ni o yóò di mouth ọ̀gà tá a máa fọn káàkiri inú mọ́tò wa tá a máa jẹ and it's always like that even in America so nǹkan tí mo ṣe fẹ́ràn àgbàdo ni. Báwo ni ọ̀gbìn ṣe ṣe pàtàkì sí ètò ọ̀rọ̀ gbogbogbò? Nǹkan tí èmi ṣàkíyèsí gẹ́gẹ́ bí ẹnìkan ni wípé níwọ̀nba bí ọdún 28 tí mo ti wà nídìí iṣẹ́ àgbẹ̀ pàtàkì jùlọ iṣẹ́ ìwádìí tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ mo ṣàkíyèsí wípé àwọn òkè ìṣòro wọ̀nyí dojúkọ àwọn àgbẹ̀ tí iṣẹ́ àgbẹ̀ ó bá sì rọwọ́ mú lórílẹ̀-èdè Nàìjíríà tí ó bá fi kún ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tí ó wá iṣẹ́ fáwọn èèyàn tá a jẹ tá a yò àwọn nǹkan wọ̀nyí gbọ́dọ̀ jẹ́ ṣíṣe ìkíní ilẹ̀ tí àwọn àgbàlagbà àwọn àgbẹ̀ yẹn ti ń ro láti bí 30 ọdún náà wọ́n tún ń ro ilẹ̀ yẹn ti ṣá ilẹ̀ tó tuntun tó lọ́ràá tí wọ́n lè ro ipa àwọn òkà àti igi ńbẹ̀ ìjọba gbọ́dọ̀ pèsè búdòsà tá à ń pè ní àwọn ẹ́ńjìn tó ṣe igi bí wọ́n bá rà wọ́n kú igi ní àwọn igbó ọba míì gan tí wọn ò lò lọ́wọ́lọ́wọ́ báyìí tó sì lọ́ràá kí wọ́n pin fáwọn àgbẹ̀ láti ṣiṣẹ́ wọn. Ìkejì ìjọba lè ṣe àmúlò àwọn ìbomirin àti àwọn dáàmù tó wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fún àwọn àgbẹ̀ láyè láti máa lò wọ́n. Wàhálà tá a ní ni wípé iléeṣẹ́ tó ń ṣàkóso àwọn dáàmù yìí iléeṣẹ́ tó ń ṣàmójútó dáàmù àtomi ni àtàlùmọ́nì inú omi àwọn tí ó lo dáàmù tí ó fi ṣiṣẹ́ àgbẹ̀ iléeṣẹ́ tó mójútó iṣẹ́ àgbẹ̀ ni àwọn méjèèjì gbọdọ̀ papọ̀ kí wọ́n jókòó kí wọ́n ronú pé báwo la ṣe ṣe kíní ó jojúṣe iléeṣẹ́ kíní kíní ó jojúṣe iléeṣẹ́ kejì báwo la ṣe pín àwọn èrè tá a bá ń rí ń bẹ̀ dípò ti ministry of water resources tá à ń hold on to the dam tí wọn sì lò ó tí wọn ò dé ṣe nǹkan kan bẹ̀ ministry of agriculture tó dẹ̀ fẹ́ lo dáàmù òfin ọgbà wọn láyè láti lo dáàmù ọ́ńdà ìjọba kan náà wọ́n jọ wà ó yẹ kí wọ́n lè ronú wọ́n jọ ṣàsọyépọ̀ nǹkan míì tá a ti ní láti ronú ni wípé ó ti tó fún wa lórílẹ̀-èdè yìí láti máa ronú nǹkan tí à ń pè ní iṣẹ́ àgbẹ̀ tó lè mú èrè wá láì ṣe wípé kámikámi wà nú ẹ̀ òun là ń pè ní precision agriculture fún àpẹẹrẹ nísìnyí wọ́n ń fi drones wọ́n fi ń sọ̀fẹ́ oko wọ́n ń fi irrigation drops wọ́n fi ń supply omi sí irúgbìn kọ̀ọ̀kan gbogbo àwọn technology yìí kò tuntun mọ́ rárá ó wà available a kàn nílò láti tẹ́wọ́ gbà lórílẹ̀-èdè yìí ni láti lè jẹ́ ká túbọ̀ sún síwájú irú niger republic ní ìsinyìí òjò onírọ̀jù bí ẹ̀mí àrùn sẹ́ẹ̀méje lọ àgbàrá òjò tí ń wọ́ lọ bí tó ń ṣàn lọ́nú òkun àwọn tí wọ́n gbẹ́lẹ̀ yí oko wọn ká ni àgbàrá òjò yẹn ibẹ̀ ló ń kó sí tójò bá ti wá dáwọ́ tójò rọ̀ mọ́ wọ́n gbé pọ́ǹpì machine wọ́n fi máa pọ́ǹpì omi àgbàrá yẹn tó ti rogún sínú kòtò yẹn sórí oko wọ́n sì ń fẹ́ wà ránṣẹ́ sí wa à ń jẹ́ wọ́n fi màálù ránṣẹ́ sí wa à ń jẹ́
won fo poloko nkan ranse so a je ojo sin ro bi dia night o se ni to shamulo won o ye ka muju tele then marketing board ye ko wa in plate fun agbe marketing board yi ni o fix the price kg agbe on ti agbe gbe nigba ta agbe ba gbe nkan ti o si fix price lori e ko fun won ni wuri lati tesiwaju yato si yen a shakiyesi pe ko si abo lori oko fa won agbe awon agbe o fe du oloko mo nitori awon danadan to n danan fun olorun ti won pa won won ma won yawo won se ti patikuku won gba gbo nkan won je won fun oko won na eleyin o fe nikan ni wuri lati lo se ise agbe mo ijoba gbodo gbegbese lati je ki abo wa lori dukia ati emi awon agbe yi lori oko won den banki wa ta pe ni central bank banki apapo wa o to akoko fun lati fun awon banki oloko ni gbedeke ele ori owo ta awon agbe ba ya ki won si ma ya won lowo ila koko to ye ki won ya won to ba ti koja ida mesan owo ti won ya ko wulo mo ko dabi won gbin koke won ni le laluyo lori e won ni rere lori e tori nkan to ro mo se agbo po to ye ki won gbegbese kon mo fi yen ko jade sodo awon banki oloko ki won si to ki won se to ki won to pinpin lati ri pe awon agbe ni ori ofe si awon owo won awon kan die ti joba le se niyan lati le je ki ewuri ba ise agbe ta ba wa se le a ri pe ise agbe o pese ise fun eyan bi 80 lara awon to wa se ojo ori won imi ti won ka okun ti won ni gbogbo e ni ise agbe ma gba laye farming can accommodate anybody depending on qualification and whatever they have and the energy in them. Olorun aran orile de lowo lati se to to ati awa ta wa nbe na lati se nkan to dara awon nkan ti mo le so die ni bawo ni a se le se awako awon idakowo die si si eka ogbin ti oro aje Nigeria boya nkan ti o je oro amurele ti mo fe ki awa olugbo gbo ni wi pe gbogbo wa la niṣẹ ṣe ti oúnjẹ ó bá sùn wa bọ ti o wa lori tabili wa agbẹ lojuṣe ti ẹ akọwe ni ti ẹ oniwo iwadii jumọ òun náà ni ti ẹ ìjọba náà ni ti ẹ ti o ṣe àwọn báńkì tó ń yá lówó àwa náà lojuṣe ẹ jẹ ká rántí pé oúnjẹ ló pa gbogbo ìran ènìyàn pọ láyé o nítorí náà tó ń jẹ ó bá dẹ sùn wa bọ tọrọ ajé ó bá ní àgbélárugẹ tá a fẹ kó ní ẹnì kọọkan gbọdọ mójútó ojúṣe ti ẹ ẹni tó bá sì yàwó báǹkì náà ó san padà lákòókò bank manager náà owó tó bá wà láti yá àwọn àgbẹ̀ ẹ má yá àwọn tó ń ta spare part ọlọ́run ara wà lọ́wọ́ ẹ fún àwa olùgbọ́ mo kí wa pé ẹ kù tẹ́tí gbọ́ mi o. Ẹ ṣeun púpọ̀ fún jíjẹ́ àpapọ̀ ti ètò ìgbádùn ni ẹ lè kọ díẹ̀ sí nípa NSG ọ̀gbìn àti ìgbìmọ̀ ààbò oúnjẹ ní www.nsggroup.org. ẹ tún lè tẹ́tí sí àwọn ìbáraẹnisọ̀rọ̀ tí ẹ nífẹ̀ẹ́ mìíràn nípa lílọ sí www.nsggroup.org/podcast. ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i.